bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún àkọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé kan gbá ó mà di láéláé kan gbá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ. níbo ni gbogbo ọmọ Yorùbá wà o níbo ni gbogbo jagunjagun Yorùbá wà ẹ dìde bí ológun ẹ dìde ní kíákíá ẹ dìde kí ẹ bẹ̀rẹ̀ kí ẹ ṣetán láti gbé àgan torí pé àgan ó ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jẹ́ mò ń bọ̀. kò ní sún wa kò ní rẹ̀ wá bá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì ó bí ẹ bá sùn ẹgbẹ́ ọjọ́ ayọ̀. kò sí ohun kankan ní ojú ọmọ Yorùbá gbogbo ẹni tó jẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá kò sí ogun kò sí oorun ní ojú wa àfi ká dúró gbọ̀ngbọ̀n ká dúró ká ṣetán láti dúró ti ilẹ̀ Yorùbá torí pé ọjọ́ ayọ̀ Yorùbá súnmọ́lé ká sì lè dé èbúté ayọ̀ àfi ká dúró mò ń bọ̀ lókè. bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lẹ́gbẹ̀ lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. wá ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. ọjọ́ ayọ̀ Yorùbá ọjọ́ náà ti súnmọ́lé yóò sì ṣojú wa lágbára Olódùn ọba òkè nígbà tí ọjọ́ ayọ̀ Yorùbá bá dé tí ọjọ́ ayọ̀ wa dé wọn ò ní fi ẹnì kọ̀ọ̀kan wa ṣe àwátì o ní agbára Ọlọ́run ọba Yorùbá ilẹ̀ olókìkí ni Yorùbá jẹ́ Yorùbá ìlú kan ni tó kún fún àwọn akọni Yorùbá ìlú kan ni tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá ilẹ̀ Yorùbá ìlú kan ni tó kún fún àwọn ọlọ́gbọ́n àwọn olóye àwọn ẹni pàtàkì pàtàkì èyí tó sì wà láyé àtàwọn tí wọ́n ti kú lọ́kùnrin wọn àti lóbìnrin wọn lọ́mọdé wọn àti lágbàlagbà tí ẹ bá ní ká dálẹ̀ ká tún ṣà láàrin ìlú Nàìjíríà lápapọ̀ ilẹ̀ Yorùbá mà dá dúró ẹ jẹ́ á máa kà ní méjì ẹ rí pé Yorùbá ẹ̀yà kan ní tó yàtọ̀ pátápá sí gbogbo ẹ̀yà tó kù gbogbo ẹnu ni ẹnu mi sì gbà láti sọ bẹ́ẹ̀ ẹ gbọ́ mo kí gbogbo ojú tó ń wò mí lé o ibikíbi tí ẹ bá ti ń wò mí inú ilé yín ni àbí iléeṣẹ́ yín lẹ ti ń wò mí
mo kí yín o, mo kí yín kú déédé àsìkò tá a wà yìí. Àárọ̀ lẹ́yìn wà ní, ọ̀sán ní, ìrọ̀lẹ́ àbálẹ́, kódà ẹlòmíì á máa wò mí lóru. Mo kí yín kú déédé àsìkò tí a wà yìí. Mo wá ṣe ládùúgbò àṣọlójú ọba òkè pé ojú tẹ́ fi ń wò mí yìí, ojú náà ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di lágbára lójú ọba òkè. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó wà nù sánmọ̀ tó sì ń pàṣẹ tí àṣẹ rẹ̀ múlẹ̀ lẹ̀ méjèèjì, ọba tó dá irin, ọba tó dá ìrà, òun náà ló dẹ́fọ̀n, ẹ̀fọn jẹ́ ó mu, ẹ̀fọn náà sì ń jẹ́ ó mu, gbogbo wọn lábẹ́ sánmọ̀ Olódùmarè ni. Ọba tó tẹ́ sánmọ̀ káàkiri ayé, pé ibì kan wà láyé tí wọn ò ti rí sánmọ̀ kù sí, kò sì fi nǹkan kan rọ sánmọ̀ náà dúró. Ẹ rí pé agbára Ọlọ́run yìí pọ̀. Tẹ́ǹtì lásán táwọn bá máa ta láyé yìí, òkúta rìmọ́tò 10 sí 11, àmọ́ Ọlọ́run ẹlẹ́dàá kò máa fi nǹkan kan gbé sánmọ̀ dúró. ǹjẹ́ ni ìwọ mọ̀ pé tẹnitẹni tàkísà ní tààtàn tiwa ni olóyè Sunday Ìgbòho òòṣà ní tiwa. àkísà aṣọ tá a pa tìṣègùn lébọ́ pẹ́ bóyá yóò wúlò fónílé. Ìgbòho kì í ṣe ọ̀daràn. ó ya níbi ìwọ́de alálàáfíà fún pípè fún ìtúsílẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà. ẹ jẹ́ ká jáde ká ṣèwọ́de ká fìfẹ́ hàn sí olóyè Sunday Ìgbòho. yóò wáyé ní Embassy of France to the United States ní 4101 Reservoir Road, NW Washington DC 21007 ní ọjọ́ kẹtàdínlógún oṣù kejìlá ọdún yìí láti aago 7 òwúrọ̀ sí aago 1 ọ̀sán 17th December 2021 láti 7 a.m. sí 1 p.m. lọ́jọ́ yẹn kan náà yóò tún wáyé ní Benin Republic Embassy ìyẹn 2124 Kalorama Road, NW Washington DC 20008 láago 2 ọ̀sán sí 5 rọ̀lẹ́ 2 p.m. to 5 p.m. Ìgbòho kì í ṣe ọ̀daràn. ẹ jẹ́ ká jọ ṣèwọ́de alálàáfíà yìí láti fi hàn bẹ́ẹ̀. Prophet Ayọ̀délé Ológunlolúwa, Chairman for Yorùbá Nation Diaspora Mega Rally Worldwide, ń sọ pé ó ti yá o. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ni +1803 846 1116. Sajudeen Adejamiu, akọ̀wé fún Yorùbá Nation Diaspora Mega Rally Worldwide, +215 869 2966. ó ti yá o. Ìgbòho òòṣà ó gbọ́dọ̀ rí ìtúsílẹ̀. tó wọ́n dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, òun ló ṣàánú èmi àti ẹ tí ò jẹ́ kí wọ́n gbé mi àti ẹ̀gbìn. ó pọ̀ nínú àwọn tá a jọ ṣó dàárọ̀ lánàá, àmọ́ Ọlọ́run mà gbà wọ́n láyè, torí pé ó dàárọ̀ táwọn ṣe yẹn ó dínú sàárè ni. ojú tèmi àti ẹ̀ ń là sáyé yìí, àwọn ò lè lajú sáyé mọ́ o, sàárè ni wọ́n lajú sí. wọ́n kàn déédéé jí ni wọ́n bára wọn pé kí ló ń ṣẹlẹ̀ bo làwọn wà yìí. wọ́n ti dénú ilé kòtò, inú ilé kòtò ni wọ́n wà. ilé ẹyọ kan tó jẹ́ èèyàn kan ṣo náà ní dágbé bẹ̀, wọn ò ríyàwó wọn ọ̀rọ̀ mọ́ mọ́. ẹ̀jẹ̀ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run títí wọ̀ tí ì rí bẹ́ẹ̀. tó ẹjẹ́ àjọ wá nǹkan fìdílé àbí ká fìdílé nǹkan kájọ jẹ̀gbá ládùn ètò tòní. ó sì dá mi lójú pé ètò alárinrin ni ó jẹ́ o. ẹjẹ́ àjọ gbé ọkọ̀ ojú omi tòní kọ sórí agbami kájọ túkọ̀ ètò tòní. n tó dá mi lójú ni pé èbúté ayọ̀ òun náà lájà sí. ẹjẹ́ àjọ gbóúnjẹ tòní kaná ká sì jọ jẹ́ oúnjẹ aládùn ni ó jẹ́ o. bóyá ẹ wá nǹkan fìdílé, ẹjẹ́ àjẹgbà ládùn ètò yìí. àmọ́ ká tó gbádùn ètò yìí, ẹ jẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí yìí, ẹ jẹ́ bi yín pé ǹjẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa náà? yàtọ̀ fún pé ẹ kàn wá wò wá ẹ padà. àwọn kan máa ń wò wá dáadáa lórí Facebook tẹ́ ẹ wà yìí, àwọn kan máa ń wò wá dáadáa lórí YouTube tá a wà yìí, àwọn kan sì máa ń wò wá lórí Instagram tá a wà yìí. torí páàyè mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti ń wò wá live. ṣó wá tí ì dáa kẹ́ ẹ máa wò wá kẹ́ ẹ máa padà? ẹ̀yin ò ṣe sáì sínú ṣánẹ́ẹ̀lì wa ìlénìí. péèjì tá a wà yìí lórí Facebook, òun náà ni Gbàgede Mọ̀ with Aláwìyé Báyọ̀. ẹ̀yin tó bá jẹ́ wọ́n ṣíà prógráàmù yìí wá fún ni, tó jẹ́ wọ́n ṣíà ẹ̀ fún yín ni, ṣánẹ́ẹ̀lì tí wọ́n ti ṣíà ẹ̀, péèjì tán ti ṣíà ẹ̀ wá fún yín lórí Facebook, òun náà ni Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. ẹ wo ibi tí wọ́n kọ fọ́lò síbẹ̀ kẹ́ fọ́lò wá. tó bá sì jórí YouTube lẹ́yìn tí ń wò wá, ẹ wo ibi tẹ́ ẹ ti wò wá. tó bá ti yàtọ̀ sí
Bàbá Gbàgede Ìmọ̀ TV ẹ mọ̀ pé wọ́n jí gbé ni, ẹ mọ̀ pé wọ́n jí fídíò yìí gbé ni, àmọ́ tó bá ti jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV lẹ́wà ẹ bá wa ṣàìsì nípa pé ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ ẹ bá wa tẹ̀, tẹ́ ẹ bá wa tẹ̀ táyé lẹ́tẹ̀ ó kú Kẹ́hìndé ẹ̀ ní aago tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ sábà wa tẹ aago yìí ni wọ́n ń pè ní notification bell, aago ìrántí, aago alamí, aago tí ó tẹ̀ tí ó wàá ṣe alamí fún yín pé ètò kan tó ti worí BGI TV o, pé nínú channel Bàbá Gbàgede Ìmọ̀ wọ́n tún ti fi ètò kan ránṣẹ́ síbẹ̀. Ohun tẹ́ wàá ṣe ni pé tẹ́ bá ti tẹ̀ ẹ ra àwọn kankan tí ó jáde ṣẹ́ níbi tí wọ́n kọ all sí oníkẹ́ẹ̀tẹ̀ tẹ́ bá ti tẹ̀ ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ètò tí wọ́n bá ń ṣe lórí BGI TV mo fẹ́ máa rí alamí ẹ̀, mo fẹ́ máa rí notification kí wọ́n máa gbé wá. Tó bá sì dórí Instagram lẹ́yìn wà ẹ lọ wo Gbàgede Ìmọ̀ _22 Gbàgede Ìmọ̀ _22 ẹ follow wa bẹ̀ náà. Facebook àti Instagram ẹ follow wa, lórí YouTube ẹ subscribe kẹtẹ̀lé wa. Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Ó yá ní pápápá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò tòní, ká má lọ sọ iléyá ká má sọ ìdílé pẹ́. Ìlú Nàìjíríà tá wà yìí, ìlú tó jẹ́ pé ọmọdé ó mọ̀ pé kò fararọ, àgbà ó mọ̀ pé kò fararọ, onílé ó mọ̀ pé kò fararọ, àlejò àwọn náà mọ̀ pé kò fararọ. Kí nìdí? Ohun tó ṣe alága gbogbo tí ń ṣẹlẹ̀ nílùú yìí òun náà ni security, ìyẹn ni pé ètò ààbò. Ìjọba tó wà lóde yìí tí wọ́n bá ní ká fún ní máàkì fún ètò ààbò, tó bá jẹ́ pé máàkì míì tó wà lẹ́yìn òdo èmi ò fún un, torí pé ká ní wọ́n rí gbogbo ìtókù ṣe nítọ̀rọ̀ elébùtò àbòdé yìí láti gbà tí Fúlàní agbénipá ti bẹ̀rẹ̀, táwọn náà sì tún jogún báwọn Boko Haram lásìkò tí wọ́n ní swap náà tún wọlé wá. Ẹ gbọ́ wọ́n wá dìbẹ́ta, wọ́n di àtòrò dìbì iṣu mẹ́ta ò sì tòrò dìbì ẹyin mẹ́ta ò tún wá ṣòro dì o bí ọ̀rọ̀ burúkú mẹ́ta. Ẹ gbọ́ àwọn aburú mẹ́ta tó wà lù yìí lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń dúnkòokò mọ́ ètò ààbò nílùú Nàìjíríà yìí. Ṣé ìjọba sì sọ, ṣé nínú òfin Nàìjíríà ó wà bẹ́ẹ̀ wípé ikọ́ gbòógì tí ìjọba fi wà lóde òun náà ní láti rí i pé wọ́n mójútó ètò ààbò lórí àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí. Ó wà nínú section 3 ó wà nínú section 4 subsection 3 Constitution Nàìjíríà. Ó wà bẹ́ẹ̀ wípé the primary objective of a government, either federal, local or state, is security for the citizenry. Ṣé wàá rí bẹ́ẹ̀ mọ́? Ṣètò ààbò wà lù ìmọ̀? Fúlàní ṣe tiwọn, Boko Haram ń ṣe tiwọn, ká tó tún wá sọ pé swap. Ìlú kan ṣoyìn náà la wà táwọn báńdíìtì ti ń gbowó lọ́wọ́ aráàlú wípé tẹ́ ẹ̀ bá fẹ́ ká gbógun wá jà yìí, tẹ́ ẹ̀ fẹ́ ká wá jí yín gbé, iye tẹ́ ẹ̀ máa san lóṣooṣù fún wa rèé o ní community yín. Àwọn yẹn náà dẹ̀ nìyẹn sá ti gbọ́, wọ́n dẹ̀ sanrú ẹ̀ náà lóòótọ́ fún báńdíìtì. Ètò ààbò wá dà o. Olórí àwọn báńdíìtì yìí, ẹni táwọn mọ̀ lórí wọn, ẹni tí ń ṣàgbọ́dẹ̀gbà fún wọn, torí wọ́n ní alátagbà, wọ́n lálárinà láàrin ẹni tí wọ́n jí gbé, ẹbí àwọn tí wọ́n jí gbé àtàwọn tí wọ́n jíyàn gbé tí wọ́n ṣe Fúlàní agbénipa. Ẹnìkan wà tó fojú hàn tíjọba dẹ̀ ń wòran, tí wọ́n jí àwọn èèyàn gbé tínú ẹ̀ dẹ̀ ń dùn sí, kódà a tún máa jáde, a tún máa gbèjà wọn, kódà tó bá lọ bá wọn nú igbó a tún máa kámẹ́rà rẹ̀ pàápàá pé ṣe rí mi mò ń lọ bá wọn o, tí ó sì sẹ́ni tó tẹ̀lé, kò sẹ́ni tó gbé, ó ń lọ freely, ó ń rìn lọ Àbújá bó ṣe wù, ó wọ Aso Rock, kò síbi tí kì í wọ̀, wọ́n sì fọwọ́ ra lórí, kódà wọ́n tún kọrin eré kì í ni. Ta ni mò ń perí? Òun náà ni Gumi jáde o. Gumi ní tẹ́ ẹ̀ bá fẹ́ kí Fúlàní jí yín gbé mọ́ Nàìjíríà, ó lè ṣe àwọn nǹkan kan, ó kà á ilẹ̀kùn. Ṣó ti máa ń sọ tipẹ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Fúlàní jí yín gbé, ó níjọ́wọ́ lẹ́yìn tí dìídì kẹ́ ẹ nílẹ̀ éka bíi 10 kẹ́ ẹ wá fi éka 2 lẹ̀ fún Fúlàní, ó níjọ́wọ́ lẹ ṣe bẹ́ẹ̀ rí.
kódà Yorùbá ó ní jẹ́ ìrònú pé ilẹ̀ ta níyìí o ẹjẹ́ ayọ̀ ti Fúlàní lẹ̀ àfi bí ẹni yọ lè ṣù sílẹ̀ ẹjọ́ ta ni Fúlàní ní ìlú wa. Ó dàbí ètò kan tí mo ṣe jáde tí mo pè ní ta ni Fúlàní. Ẹ̀yin tẹ́ bá tí ìwò ẹ lọ wò ó wà nínú ṣánẹ́ẹ̀lì kan ní tẹ́ ń wò yìí, lórí Facebook ó wà ńbẹ̀, lórí YouTube ó wà ńbẹ̀, kódò wà díẹ̀ wà nú ẹ̀ nínú Instagram. Ta ni Fúlàní? Ibẹ̀ ni mo ti tú àṣírí àwọn Fúlàní darandaran tí wọ́n di darandaran, àwọn Fúlàní agbénipa. Oríṣi Fúlàní mélòó ló wà? Àwọn wo gan la jẹyàn nú wọn tí wọ́n sọra wọn di mùjẹmùjẹ? Kí nìdí gan tí wọ́n fi ń jí wa gbé? Kí ni wọ́n fẹ́ gan? Gbogbo ẹ̀ wà nínú sinimá Ta ni Fúlàní. Mo ti ṣe jáde ní ìsìn bóyá bíi July or bíi March or April ni mo ti ṣe jáde bí oṣù kẹta sóṣù kẹrin ọdún yìí. Gbogbo àṣírí ìgbésí ayé wọn wà ńbẹ̀. Ibi tí mo wá ń lọ kọ́ yẹn, ibi tí mo ń lọ ni pé Gumi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti fẹ́ kan sọ tẹ́lẹ̀ pé òun ò ta sí wọn mọ́ o, òun ò gbèjà wọn mọ́. A máa fi bá tó ṣe rí ló bá tó jáde o, ló ní bẹ́ẹ̀ bá fẹ́ kí Fúlàní ó yé payé mọ́ Nàìjíríà, ó lẹ́ṣẹ̀ àwọn nǹkan kan. Àwọn nǹkan tó wá ní àṣe, mo fẹ́ ká tẹ́tí wa bẹ̀lẹ̀jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀gá gbogbo Fúlàní o, ọ̀gá gbogbo Fúlàní agbénipa, olórí wọn agbódegbà wọn, ẹ tó nífẹ̀ẹ́ sí wọn tó sì ń ṣaṣojú wọn káàkiri nílùú Nàìjíríà, ọ̀gágun má pé olórí ogun pátápátá tú àkàsà Chief Gumi, ẹ̀jẹ̀ agbọ́n tí wọ́n wí o, bóyá mò ń bọ̀. The problems Nigerians have, we have long-term problems and we have immediate problems. The long-term problems, when people talking about constitution, revenue, allocation formula, all these are long-term problems. But today now we are facing a Frankenstein, a monster we created ourselves. And Ijomani would say is a second-class Nigerian. He's treated as a second-class Nigerian. Let's accept. But do you know that there are also third-class Nigerians? When you talk about graduates not having jobs, and this is a time bomb, how about a chunk of Nigerians, a big population of millions that has no even a primary school education? How will they cope? And this political, socio-economic, ecological disarray that is facing the nation. So this third-class people now is the Frankenstein that we're facing. They respect no religion, they respect no ethnicity, they respect nothing. People talk about a boss burnt in Sokoto State by bandits. When we all know bandits initially, they don't kill people like that, they kidnap people to get money. So what has metamorphosed and turned them into a Frankenstein, a monster that is now trying to kill people just like that for the pleasure of it? Have you asked for 1 second? They have women too. They have children too. Have you asked for 1 minute that what happens to their children when we are bombarding their rugas? What happened to their children when we are bombarding rugas? You are talking about when they kidnap school children. Don't you ask, okay, which school their children go to? Because we don't have answers to this, that's why we are surprised. But if we have embraced them as Nigerians and extend to them what we extend to Nigeria, or at least give them hope, just hope, you'll see a difference. And this is what we learned when we ventured there. It's not an irretractable problem. It can be solved. But we need the right political environment to do it.
Many people, like the kind representative is talking about military actions. We are here for peace. And we have seen that peace can tame this Frankenstein. I have seen it. What we need to do is to build, like the Global Peace Foundation and Vision Africa, what they have been doing around the world, like building homes and schools, giving locals animals to breed, giving them medical attention, planting and engaging the community. This is all what we need to do with the Fulani herdsmen to get them piped down and drop their weapons. This is all what we need. And we don't have to wait for government. I've seen it, I practicalize it. I had a theory and I practicalize it. I went into a Janjala village, that is a village between Abuja and Kaduna, in the middle, where was notorious for armed bandits. That was my first outing. 50 men came, said they are abandoning banditry. And I promised them a school. And I went there still to put a foundation. The day I put a foundation, the next day, they have already started gathering under the tree, waiting for the school to be completed. And they have started studying even before the building was erected. We didn't finish the building with no plaster, no electrical or anything. They came, they said, please allow us to start using it. Now we have, between their women, their men and children, we have 600 students studying there. 600. Just imagine if we can do that in multiple places. You will look for a bandit and you will not find. But when you say kill them, this word kill them means killing them with their families. And the next thing they do, because they are primitive, I'm sorry to say, is revenge. So they will come to the road and revenge and kill you. So they are on this revenge mission now, wherever it is. They are massacred in Anambra, they are massacred in Oyo, they are massacred in North Central, they are massacred everywhere. They respect now no religion, they respect no ethnicity. What they want is we must live, or we all live together or nobody lives. So we want to change the language, the narrative. Let's engage them, let's bring them from third-class citizens to even a second-class citizen, and you'll see the difference. There is no justification at all. There is no justification at all for criminality, no. But let me tell you, every criminal has a justification for his crime. If you don't look into that justification in commerce. Ìlera lóògùn ọrọ̀, àgbà tó ní ìlera ohun gbogbo ló ní kí ènìyàn bẹ̀rẹ̀ kó má lè bẹ̀rẹ̀ kárìn kó di yègéyègé ká dúró kó tún dáa pọn. Ìrònú àròjù mọ́ ń dá wàhálà sílẹ̀ sínú àgọ́ ara ẹlòmíì kí ọkùnrin máa ró páké. BP and blood sugar herbal mixture ń lo ògùn ìbílẹ̀ eléyìí tá a ti fi tewétegbò pòpọ̀ lọ́nà ti ìgbàlódé fún ìlò tọkùnrin tóbìnrin o kí ara ẹni ó wúwo jọ̀kọ̀tọ̀ ti pàdé ọkọ ìyá rẹ̀ ó ti ṣetán láti pòórá o. BP and blood sugar herbal mixture ẹ lè bèrè fún tiyín nílé lóko àti lẹ́yìn odi àmọ́ bí ó ṣe kàn yín lára ní sáà ní mọ̀nà wà 08023154496 08023154496 BP and blood sugar herbal mixture ọkọ̀ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tí ń bẹ nínú ara. The reason why herdsmen kidnap and keep for keep to ask for ransom is because they have children. They have family to take care of. Ṣẹ́rí pa burú ti ṣẹlẹ̀ ń lò yìí àfikọ́ lọ ń ṣàánú wa. Ọ̀rọ̀ tí Gumi sọ ó là ń gbọ́ yìí. Àwọn problems kan wà ó ní long term problems ni wọ́n. Àwọn kan wà short term problem. Èyí tí bandit ń ṣe
ara category short term ni kò dẹ̀ sí tó fà tán fi ń ṣe bẹ́ẹ̀ torí pé wọ́n níyàwó wọn lọ́mọ ńlé tí wọ́n fẹ́ bọ́ ṣé Yorùbá ní tí ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́ tí ọmọ èèyàn ò lè dùn tí bandit ò bá jí àwọn èèyàn gbé kó fi wọ́n sínú ìbànújẹ́ ìdùnnú ò ní dé bá bandit software polite ká sì máa pè wọ́n bandit ilé ẹjọ́ ti pronounce wọn ní terrorist gbogbo àwọn nǹkan tí Gumi sọ yìí ó ń sọ gbé tí ò dẹ̀sẹ̀ tó lè mú Ìgbòho Sọlájí ó wà ní Bẹ̀nẹ̀ ìlàjì kan tí Gumi ṣe Nnamdi Kanu ò ṣe táwọn ọmọlẹ́yìn ẹ̀ bá padà wá ṣerú ẹ̀ òun fúnra òṣèlàjì tó fi sá lọ pẹ̀lú ẹ̀ náà wọ́n máa ń tẹ̀ títí tán fi rí gbé ni who is fooling who nílùú yìí inú mi dùn pé Gumi náà fẹnu ara ẹ̀ sọ pé tẹ́yìn bá táwọn kan bá sọ pé wọ́n treat àwọn bíi second class citizen wípé do you realize there is third class citizen in this country yes bọ́n ṣe treat wá sìn Yorùbás are third class not even second class first class Fúlàní àtàwọn Àrèwá ni second class àwọn màálù wọn then third class ní our south Fúlàní àtàrèwá first class làwọn then màálù wọn come second because tẹ bá fẹ́ rí ìjàjọba tẹ fẹ́ rí ìjàjọba ẹ̀yin ẹ pa màálù Fúlàní ẹ rí ìjàjọba kíákíá ẹ jẹ́ kí bíi 20 màálù kú lẹ́ẹ̀kan ṣo ẹ rí tí wọ́n rán yàn wá látàbújá wá gbé yín wọ́n wá ẹ̀kọ́ kí ló ṣẹlẹ̀ nílùú kí ló ṣẹlẹ̀ tí màálù 20 fi kú tọ̀ntàn àmọ́ tí Fúlàní bá gbé èèyàn 50 ní community kan kódà kí wọ́n dáná sun wọ́n bí tó ṣẹlẹ̀ ní north láìpẹ́ yìí kò sí tó fẹ́ ṣẹlẹ̀ kò sẹ́ni tó fẹ́ bi wọ́n léèrè wọ́n ṣèyẹn dáadáa torí pé wọ́n níyàwó wọn lọ́mọ bí Gumi ṣe sọ. tó bá jẹ́ pé a ti ṣìyàn ká mọ̀ pa ṣìyàn tó bá já ṣìwọ̀ ká mọ̀ pa ṣìwọ̀ kọ́tẹ́mi kan mọ̀ ni pé tí ogun bá jẹ lọ lọ́jọ́ kan ọgbọ̀n àjẹbọ̀ everybody ṣe tóun sìn free of charge kò sẹ́ tó fẹ́ mú bẹ́ẹ̀ kí Yorùbá sá ti má ṣe bẹ́ẹ̀ ẹnìkan bá jáde ilẹ̀ Yorùbá tó bá sọ tí Gumi sọ ìlà ìfà bóyá tiẹ̀ ti yìnbọn pa because I couldn't imagine nígbà tí wọ́n pronounce àwọn bandits yìí ní terrorist Gumi dídí jáde ni tó wá sọ pé wọn ò tí ì pààyàn o wọ́n ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní pààyàn sí ni pé Nàìjíríà máa regret nǹkan tó sọ yẹn ó dẹ̀ sọ orú ọ̀rọ̀ yẹn that is statement of threat to life nínú òfin àwọn statement téèyàn kan máa sọ tó yẹ kó fi charge ẹ̀sùn fún treasonable felony offence bẹ́ẹ̀ tó sọ pé kódà kò yọ sọ ó sọ ní mídíà ni àlọ́sì exist látọjọ́ ìpé nǹkan tá a lè ṣe fún àwọn ẹni ìtọ́fìlì stop oníkẹ́ẹ̀tulẹ̀ tó pọ̀ fún wọn kẹ́ẹ̀ build school kẹ́ẹ̀ wálẹ̀ fún wọn kẹ́ẹ̀ fún wọn lówó owó tó owó bó tẹ̀ tó sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé kì í ṣe kẹ́ẹ̀ wá fún wọn 1 million kẹ́lẹ̀ fún wọn lówó ẹ fún wọn lówó tó tówó gan kẹ́ẹ̀ máa wá tù wọ́n bí ìbejì tó mépo eléyìí ló fà á ọ̀dọ̀ ọ̀rọ̀ odù lẹ́nu tiẹ̀ náà o ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí nítorí pé ńgbà táwọn náà wà bẹ̀ orí wọn ni Boko Haram ti bẹ̀rẹ̀ ìbàjẹ́ pọ́n sáré ṣe tó yẹ kán ṣe lásìkò ni mi ò rò báwo Boko Haram yẹn á fẹ́ furọ̀ tó bọ́n ṣe fẹ́ yìí ká tó wá aggravate kéèsì kí bandit náà tó wá bẹ̀rẹ̀ Yorùbá ò dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ ní kí wọ́n lọ gbé pa Yorùbá ò gbọ́dọ̀ sọ̀rọ̀ DSS á máa lé wọn kiri
but tí Gumi ṣe yìí tó ń sọ yìí ó ń free láti ṣe ó free láti sọ àmọye fídíò tá ti rí tó wà láàrin wọn tọ́jọ́ tó yìnbọn sókè táwọn yẹn yìnbọn tí wọ́n ń kí and it's working freely. láti July tó ti gbé Ìgbòho is there till now wọ́n sì insist pé wọ́n gbọ́dọ̀ filẹ̀ Talon náà dẹ̀ cooperate pẹ̀lú wọn láìṣẹ̀ láìrò. Ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ learned ẹ̀yin learned fellow ẹ̀yin lawyers ṣẹ́yìn ò rí pásìkò tó ni tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ọmọ Yorùbá ṣẹ́yìn rí pásìkò tó ni láti tú Talon sí international criminal of court of international criminal bí báwọn ṣe ń pè wọ́n international criminal court of law ICC àsìkò tí tó ká tú ẹ̀ the man he has done more than enough because the detaining act tí wọ́n detain ní Ìgbòho yìí it has no base it has no reason wọ́n ti violate fundamental woman right ọkùnrin kò sí reason tí wọ́n fi lè dá dúró síbẹ̀ ẹni ẹlẹ́ni sì kàṣẹ léọ̀n kódà tó bá pọ́ fẹ́ ṣe òdodo ní o ó yẹ kí Talon gbà query sí. In the light of all this ó ní bàbá Ọbásanjọ́ jáde ló ní ẹni tó ń sì ń retí pé kí Buhari ṣe jù báyìí lọ ó lẹ́kàn waste time aráyé ni ó ní kò yàtọ̀ sẹ́nìkan tó wá lọ mú gí ẹni tó fi ń na erin tó rò pé erin á kú ó lẹ́ni tó sì ń dúró kí Buhari ṣe jù báyìí lọ ó ní kò yàtọ̀ sẹ́ni tó lọ mú gí ẹni mi kàn fi ṣe ṣàpù tèmi ní ọ̀tọ̀ ní bóyá sọ o ṣùgbọ́n yìnbó tó sọ yẹn lè ju tèmi lọ ṣùgbọ́n àtúmọ̀ ẹ̀ ni pé kò yàtọ̀ sẹ́ni tó lọ mú gí ẹni tó wá fi ń na erin pé kí erin lè kú you are just wasting your time. òun náà ló sọ fọ́ba pé káwọn ọba yẹn stop láti máa ṣòṣèlú ẹ̀yẹ́ pé Nigerians pé kán lọ support ẹnìkan rárá ẹ sá ṣàdúrà fún wọn kẹ́kọ̀ọ́ kan kúrò lọ́dọ̀ yìí tó bá wà. tí kì í bá ṣe pé bóyá bàbá Ọbásanjọ́ fẹ́ support candidate kan láti PDP tó fi ń takù gọ́fìmẹ̀ntì bọ̀tí tí wọ́n sọ lẹ́nu yìí ń tó dáa ni ń tó jẹ́ pé lódodo lèmi rí sí pé èèyàn bá ń retí pé kíjọba tó wà lóde ṣe jù báyìí lọ ó kàn waste time rẹ̀ ni because it is crystal clear wípé àwọn Fúlàní wọ́n ṣe tán ṣe torí pé wọ́n rí pé kò sẹ́ tó fẹ́ mú àwọn bọ́n ṣe ṣe ilẹ̀ Ìgbò bọ́n ṣe ṣe ilẹ̀ Haúsá àwọn Haúsá yẹn ti ẹ̀ǹkẹ́ tí wọ́n ti ẹ̀ burú ju ti Yorùbá lọ mo fọ́lọ́ búra tìlú wọn ó worst jù lẹ̀ Yorùbá lọ ẹnìkan sì sọ fún mi láàárọ̀ yìí wípé wọ́n lọ sí Sókótó ní mọ́sálásí ní Sókótó wọ́n lọ jí àwọn èèyàn gbé kódà Sultan of Sókótó wọn lójú wíńdò ló bá sá lọ Sultan tó wà ń bẹ́yìí so for you to know pé wọn ò anybody kò sí tó kàn wọ́n pẹ̀lú ẹnikẹ́ni láìpẹ́ yìí náà ni wọ́n try ẹ̀ l'Àbújá wọ́n rumigate Àbújá díẹ̀ wọ́n tún padà ṣe bá Kaduna ńkọ́ NDA odindi Nigeria Defence Academy wọ́n wọnú bẹ̀ lọ wọ́n gbódindi major wọ́n pa kan wọ́n gbé kan wọ́n dẹ̀ wọ bẹ̀ lọ freely wọ́n dẹ̀ jáde freely láìsẹ̀ nítorí wọn mú wọ́n wá lọ tán wọn náà constitute àwọn tó máa náà tí wọ́n wá wọn kiri níbo àwọn tó máa fẹ̀yìn pọ́n wọ́n ti fẹ̀yìn pọ́n wọn lọ. Ọbásanjọ́ jáde ó sọ̀rọ̀ ó lè má wulẹ̀ létí mọ́ o pé bóyá ìjọba ìtúnfẹ́ ṣe anything lé ọ̀rọ̀ àwọn bandits ọ̀ní rárá ẹni tí wọ́n bá gbé kó tètè lọ wówó ni ó ètò ìyá lọ sanwó kan tó pa àwọn èèyàn ẹ̀ ẹni bá rẹ̀ títọ́ ti gbé kú rọ̀jú fọ̀dí lùsà ni gift ta rí gbà lọ́dún yìí nìyẹn nínú ìjọba tó wà lálóde a greatest gift wọ́n pa kúkúrú wọ́n pa gúngùn kò sí tó kàn ìjọba kò sí tó kàn anybody ìwọ tó bá ti gbé lọ wówó kó wá fi sọ kó wá fi gba ransom ẹ kó san ransom wọn kọ́ dẹ̀ release èèyàn ẹ ìgbà míì ẹlòmíì lè wọ unfortunate lẹ́yìn tó bá sanwó tán ẹni tó tó torí ẹ̀ sanwó wọn á tún pa
ẹ jẹ́ á gbọ́ kan tó bá sọjọ́ sọ. Made me to be aware of is that in where those bandits are staying, they have absolute control of it. And in fact, whether it's the military or the police, they don't go to their camp. I wouldn't know that. And èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. ọpẹ́ o. ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí mẹ́kà òun jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. ẹ lè pe 09055052472. ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639174163 wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited. ìrìn àjò dìrọ̀. tí bàbá Ọbásanjọ́ sọ yìí ó bí ìjọba tó wà ń ta nínú, torí lára tí wọ́n sọ torí àsìkò àgé fídíò yẹn kúrú ni a rìkọ́ọ̀dù gbogbo tí wọ́n sọ táwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ sọ. wọ́n ṣe bí conference gan ni tí wọ́n pe gbogbo press lórí ọ̀rọ̀ wípé n tó ń ṣẹlẹ̀ nílùú. ohun tí wọ́n wá sọ yìí ó bíjọba nínú. dádì wa chairman chief pátápátá Lai Muhammed wọ́n wá jáde wọ́n kàńtà tó Ọbásanjọ́ sọ, wọ́n ní kó rógbá lẹ́nu ẹ̀ kókó sọ́wọ́ péjọba tó wà ń ta yìí kò tí ì síjọba tó wà nípò tó ṣe lórí security lórí ààbò tó ṣiṣẹ́ tó ìjọba tó wà ń ta yìí, pé kódà major reason tíjọba ìfi wà ta gan nítorí ìdáàbòbò aráàlú ni. wọ́n níjọba tó wà níta yìí ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ìdáàbòbò aráàlú. ẹni bá sọ pé òun ò rí dáàbòbò wọ́n ní wá jẹ́ pé onítọ̀ òun ò ríran. ìjọba tó wà níta yìí o wọ́n kàn sàdánkátà sí wọn kàn sára sí wọ́n nítorí ẹ̀ tó Ọbásanjọ́ sọ yẹn ló sọ sára ẹ̀ sápò ara ẹ̀ ní. pé lọ́wọ́ yìí o kò síjọba tó tí ì ṣètò ààbò sílùú yìí tó dàbí ìjọba tó wà lóde. àbírọ́ ni ìbá náà rí tó ṣẹlẹ̀. yes now wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé nígbà táwọn máa gbàjọba wọ́n láìmọye ààyè ní Boko Haram gbà pé kódà wọ́n a máa wá sọ̀rọ̀ kìṣeré ní pàápàá wọ́n wọ Àbújá wọ́n wọ̀ ṣeré bó ṣe wù wọ́n ni. wọ́n láìmọye ààyè ni wọ́n ti gbà l'Àbújá ń gbà yẹn. wọ́n láìmọye ìlú gan ni wọ́n ti gbà ló jẹ́ pé ìjọba yìí ló gbà padà. tabadẹ̀ wá wò lóòótọ́ ẹ̀rí pé ìjọba ìgbìyànjú lórí tọrọ alábòde yẹn o torí pé lásìkò yìí ló jẹ́ pé àìmọye tó nílé tó tà dànù tó fi gbá rẹ̀ lẹ́ lọ́wọ́ Boko Haram lọ́wọ́ bandit. àsìkò yìí ló di pé àwọn tó wà lábúlé wọn ò lè lóko mọ́ àfi kí Fúlàní gbé wọn pa. àsìkò yìí ni àsìkò táwa yìí náà ló di pé gbogbo àwọn ará abúlé sáwá gbòòrò ará gbòòrò náà sá lọ abúlé ó lè rìn bó ṣe wọ̀n. kódà bó ṣe dáa tó lásìkò yìí èmi ò rẹ nífẹ̀ẹ́ ṣe àyàgbàgbà láti sọ pé láti south o òun fẹ́ rìn lálẹ́ lọ sàbújá mọ́ pé mo fẹ́ rìn lẹ̀. most of àwọn tó jó lórí wa tó bá fi máa wá sèkò aeroplane náà máa bá wa aeroplane náà máa bá padà. most of àwọn contractors tó bá fẹ́ lọ iṣẹ́ kankan l'Àbújá aeroplane náà máa bá lọ náà máa bá bọ̀ whereas tẹ́lẹ̀ with 5,000 with 6,000 ó ti d'Àbújá.
nínú ìjọba tá a wà yìí òun là witness gbogbo nǹkan yìí ká lè mọ bí ààbò yẹn ṣe wà dáadáa tó lásìkò tá a wà yìí. Dádì wa Lai Muhammed èsì tí wọ́n fún bàbá Ọbásanjọ́ àti bí ó ṣe jẹ́ pé lásìkò tí wọ́n yóò láàbò pọ̀ Nàìjíríà dáadáa sí ẹja mò ń bọ̀. 3 priority areas of the APC-led federal government. Yes, the security situation has continued to pose a great challenge. But amidst the cacophony of voices, some genuinely concerned about the situation and others ready to exploit it for selfish ends, it is easy to forget where we are coming from. Today, we only look at the current situation without wondering what would have been had this president not taken the bull by the horns as far as security is concerned. Of course, the federal government's unprecedented and massive investment in infrastructure is also aimed at boosting socio-economic well-being of the nation and further reducing poverty, which is a major cause of insecurity. Despite all this, President Muhammadu Buhari has not relented, constantly presiding over meetings of security chiefs to get an update and also issue necessary directives and not missing any opportunity to offer succor to his countrymen and women when necessary. The skewed narrative in certain quarters that the president has not shown enough empathy is glib talk. The president has also continued to work with our neighboring countries and indeed our Western partners to tackle insecurity, especially terrorism. With the entire Sahelian region experiencing a devastating surge in terrorist attacks, more so in the wake of the Libyan crisis, it has become even more imperative for Nigeria to step up regional cooperation to more effectively tackle insecurity. And that is precisely what Mr. President has been doing. Gentlemen, President Muhammadu Buhari has done so much under very difficult economic and social conditions to tackle insecurity in our country. Not only has he done so much, President Muhammadu Buhari continues to do much more to keep Nigeria safe. To say he has nothing more to offer is untrue, fallacious, and smacks of dirty politicking. By boosting the number and capacity of our fighting forces, the President is putting them in good stead to tackle insecurity, not just during the life of his administration, but long after he would have left office. President Muhammadu Buhari is leaving a legacy of security, infrastructural development, economic prosperity, and social cohesion for Nigeria. This may not seem obvious today amidst daunting challenges, but posterity will be kind to this president. Please permit me to use this opportunity to commend the military, police, civil defense, and other security intelligence and paramilitary agencies for their continued service to the nation. It is important to remember that our men and women in uniform sacrifice their sleep and comfort, and sometimes their lives, so that we can in turn sleep very well. Even as we continue to battle insecurity, it will be uncharitable on our part to suggest they are not doing enough or not to appreciate their sacrifices. The recent massive surrendering of Boko Haram terrorists and the huge pressure on bandits represent a testament
to the effectiveness of the efforts of our security agencies. We should encourage them to do more instead of pillorying them. Finally, while there's nothing wrong with citizens expressing their concerns over the insecurity in the country, we wish to say that the use of incendiary and insulting words, especially by leaders of all hues, can only overheat the polity and heighten tension. While the government provides leadership, all Nigerians have a role to play in securing our nation. Security is not the sole responsibility of the security forces alone. We must not only support our security agencies, we must also say something anytime we see something that hampers our safety and security, as encapsulated in the mantra, if you see something, say something. I thank you all for your kind attentions. I will now take your questions. I said in 2014, what was the situation? In 2015, what was the situation? Today, what is the situation? I said many people forget that in 2015, 2014, Abuja was not safe. As a matter of fact, I remember I was then the opposition spokesperson. And any time I was coming to Abuja, I would make sure I did not sleep in Abuja because Abuja was not safe. You were here in Abuja when the United Nations headquarters was attacked. You were here when the police headquarters was attacked in Abuja by Boko Haram. You were here when the motor park. So what I'm saying is that what is happening today with Boko Haram? And I said in my press conference that in 2014, 2015, that a territory the size of Belgium was under the effective occupation of Boko Haram. Not only were they attacking them, they were in situ. They set up government. They were collecting taxes. They deposed emirs and installed their own emirs before we came in. In 2015, 5th of December, I don't know which of you followed us to Bama here. When we got to Bama in 2015, of the 6,000 houses in Bama, not one was standing. They have been bombed by Boko Haram. In 2014, 2015, 14 out of 20 local governments area in Borno State was in the complete, control of Boko Haram. 14 out of 20. And how many people could go to Northeast then? Schools were closed, hospitals were closed, life was paralyzed. Today you can go to Maiduguri, you can go to anywhere, and you see life has been resumed. And to again answer you, the US spent 20 years in Afghanistan. What did they come up with? Insurgency, terrorism. It's a global issue. It's not a local matter that is restricted to Nigeria. And that's why the first thing the president did when he came to power was to seek the cooperation of the regional leaders. He went to Benin, went to Chad, went to Niger, went to Cameroon, went to all the West African countries that we share borders with. And Chad, thank you. And also sought the support of the G8, all in an attempt to ensure that we curb this. What I can tell you is that when it comes to Boko Haram that we met in 2015, it's not the Boko Haram of today. Boko Haram of today is already, in contact with ISWAP, in contact with Al-Qaeda and other terrorist organizations in the world. But yet, we have pushed them to the fringes of the Lake Chad.
And tell me anywhere in the world where you think fighting terrorism is a walk in the park. No. Because it's an asymmetrical war. It's not a war that say, look, I'm fighting, you are fighting me. If you want to really declare a war on Boko Haram, we are going to level the whole of Maiduguri, level the whole of Yobe, level the whole of Adamawa. But you can't do that. So I want you to show understanding. This is not a Nescafe that is just, instant coffee. We are working, fighting every day. And look at what is happening in Mali. Look at what's happening in Cameroon. What is happening in Burkina Faso, Sudan, Chad. And I said, look, people don't even understand the Libyan crisis. The fall of the Libyan crisis is what we're experiencing in Nigeria today. Because with the Libyan crisis, now you can buy guns, you can buy ammunition, just as you go to buy cake. So I want you to understand and appreciate doing very well, I can say this. Do very, very well. You see, those who are criticizing us, I just wish they could have more empathy for the military. Àkànní ò tún gba fọ́tò lọ́wọ́ rẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ló sọ fámọ̀kẹ́. Tó jẹ́ pé fọ́tò mi làkànní fi ń to gbogbo ilé tó máa ń fi mí yangàn ní gbogbo abúlé. Kò lẹ́tùtù bẹ́ẹ̀ ni kò lẹ́bọ̀. Oye lè fún ju $3,000. Dollars. Ẹ sà, ṣe ló gbé tẹ fún mi. Orí pípé yẹn gan náà ni mo fẹ́ emphasize lórí. Ṣé wá rí ẹ wá ṣọ́ra fún àwọn ohun ìbínú. By force and by fire, you are coming with me. Tí wọ́n ní bùrọ̀ lọ bá mi já èèyàn. Ó ń kọ́ bo. Kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà? Kí ló ń bẹ̀ fún? Ẹ̀gbọ́n kí tí ẹni big deal gan. Èèyàn báyàwó ọ̀rẹ́ láṣepọ̀, kí ni big deal? Get out of this house now! Ìwọ, màá jẹ́wọ́ fún ẹ pé Amẹ́ríkà yìí ló bá mi. Màá jẹ́wọ́ fún ẹ. Ṣé mo pa àjọmọ̀ nǹkan tó ń lé ni? Àjọmọ̀ nǹkan tó ń lé. Wà á rí náà wò. Tá a máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Chairman pátápátá, chairman odidi minister Lai Mohammed dáadáa tí administration yìí ṣe lẹ́gbọ́n tán sọ yìí ọpẹ́lọpẹ́ wọn bóyá wọn bá ti gba gbogbo ìlú Nàìjíríà tán ìyẹn àwọn Boko Haram ọpẹ́lọpẹ́ pé administration yìí data tí wọ́n ṣe gbogbo tí baba Lai Mohammed ṣe tó ń tán sọ yẹn. Ṣùgbọ́n mo fẹ́ fàsìkò sọ fún wa pé kò sí ẹ̀yà kan nílẹ̀ ní Nàìjíríà yìí tí òun sunkún lọ́wọ́ yìí lórí iṣẹ́ tí àwọn àti Boko Haram àti ISWAP àti bandit lórí ìtú tí wọ́n ń pa. Ká lè mọ bí ìjọba yìí bọ́n ṣe try tó lórí ààbò òun là ń sọ yìí. Ká lè mọ irú iṣẹ́ takuntakun tó ń ṣe lórí ààbò gbogbo ẹ̀yà ilẹ̀ Nàìjíríà ló sunkún. Látara pé ó fẹ́ má síjọ́ kan káwọn èèyàn má sunkún lórí àwọn èèyàn wọn wọ́n bá délé ìgbé wọ́n á yìnbọn pa wọ́n bá yìnbọn pé léyìí wọ́n oríṣiríṣi pàápàá jùlọ ìtàwọn Fúlàní agbébọn ṣe. Nigeria is bleeding presently and people are dying, people are crying, and yet ìjọba yìí ló dáa jù, ìjọba yìí ló ń ṣe tó dáa jù, àwọn ni wọ́n ṣètò ààbò. Ọpẹ́lọpẹ́ wọn gbogbo Nàìjíríà ni wọ́n bá ti jí gbé tán láti ẹnu Alhaji Lai Mohammed. Nǹkan tẹ́mi kàn fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé ṣé ẹ rí ẹni tá a bá ṣe lénìí ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ohun tá a bá ṣe lénìí ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Tá a bá torí pé a wà lẹ́dẹ̀ ká máa ba ẹ̀dẹ̀ jẹ́. Nígbà tá a bá kúrò lẹ́dẹ̀ à ń padà bọ̀ lẹ́dẹ̀. Gbogbo àwọn tó sunkún lónìí látara ṣe sí àwọn báńdíìtì gbogbo wọn pátápátá ni wọ́n máa rí tọ̀sán lọ́la tí ìtàn dẹ̀ nígbàgbé àwọn tí wọ́n wà níjọba. Láyé ìgbà kan ìjọba máa ń ṣàfàrà ìlú ni
àmọ́ láyé ìsìn aráàlú lè rẹ̀ sáfùjọba. Nínú ọ̀rọ̀ tẹ́ wò yẹn Ọbásanjọ́ sọ ọ̀rọ̀ kan bẹ̀ pé ó ní Gumi sọ pé àwọn ológun wa ò ní àyà láti wọlé lọ bá àwọn báńdíìtì nínú igbó wọn pé torí pé apá àwọn kábi tán wà wọ́n ti jọba sí inú igbó wọn. Wọ́n láwọn ológun wọn ò láyà láti lọ bá wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mélòó lára gbogbo wọn were they trained? Àwọn military wa àwọn kọ́kọ́ Nàìjíríà tó lọ train labroad specially for irú nǹkan báyìí. Wọ́n ní anti-crime unit, àwọn crime busters wọ́n ní láàrin wọn, wọ́n ní nínú full military, wọ́n ní nínú ọlọ́pàá, wọ́n ní nínú paramilitary. And yet we are unable to curb these menace. Kò sí nǹkan míì ju pé we are not ready. A ò ṣetán láti kọ́ọ̀bù wọn. Wọ́n gbà wọ́n láyè kí wọ́n máa dán tán dánwò yìí wò kán pa ẹni tó bá wù wọ́n kán jẹ́ ẹni tó wù wọ́n gbé. Kódà nílẹ̀ Haúsá wọn ò tún safe. Tàwa Yorùbá la rí tàwa ń sọ yìí. Ilẹ̀ Haúsá fúnra wọn gan wọn tí wọ́n ti fẹ́ worst ju tiwa lọ. Púpọ̀ nu wọn ni wọ́n regret pé kí làwọn dìbò fún. Púpọ̀ nínú wọn èmi tèmi o àtijọba Goodluck àti PDP àti APC ìkan náà gbogbo wọn lọ́dọ̀ mi kò sí yàtọ̀. Àwọn tó sọ pé ayé Goodluck sì dá àti gbàgbé kíákíá ni oríṣiríṣi làwọn náà dánwò. Kò sí solution sọ̀rọ̀ yìí ju pé kó ní kálukú kó jórúkọ bàbẹ́ lèmi rí pé solution. Kó ní kálukú jórúkọ bàbẹ́ káwọn aláàbò tiwa káláàbò tiwa kí wọ́n máa ṣọ́ àwa ká máa ṣiṣẹ́ olórí wa. Owó tá a bá dẹ̀ pàlù wa kó wà nínú ìlú wa ká máa ná nínú ìlú wa. Ìgbà ẹni solution ṣẹ̀ṣẹ̀ wà. Rí ká máa sọ pé àwọn kan àdàpọ̀ bí àdàlù ẹ̀wà. Irọ́ ló wà ń di ẹ̀. Irọ́ bẹ́lòmíì náà tún débẹ̀ tí a tún worst jẹlé ìlọ ni kò lè tún dáa kì í ṣèpè. Torí pàtí PDP o àti APC ẹnìkan náà ló jẹ́ bẹ́ẹ̀ wọ́n kò pààrọ̀ yúnífọ́ọ̀mù ni. The same set of people náà ni wọ́n. And a chameleon can only change its color, it can never change its character. Ọ̀gá tẹ́ ẹ̀ wò yẹn àwọn nìkan ló ń ṣèǹjì kì í ṣèǹjì ìwà ẹ̀. Wọ́n lè ṣèǹjì pátì, wọ́n lè máa jẹ́ PDP lẹ́nìí kódọ̀lá kan tó lọ máa jẹ́ APC ẹbẹ́ nìkan náà ni. Ìwà yẹn ń kúrò lára wọn bọ́ ṣe ń kúrò pátì yẹn ni. Kò sí nǹkan tó ń fìyà jẹ lú yìí. Ìmọ̀tara ẹni nìkan selfish interest ní tó ń ṣe wá léṣe lu yìí nìyẹn. Kò sí nǹkan méjì yẹn lọ kọ́kọ́ tó kó bá lu yìí nìyẹn. Ìmọ̀tara ẹni nìkan ó lè ìwà jìbìtì. Owó tá a lọ yá lọ́hùn àwọn kan á dẹ̀ jí kó wá tún padà kó sọ́hùn ṣùgbọ́n ní àkáǹtì tí wọ́n personally. Àwa ní kí ìlú yẹn dà. Èmi ò fẹ́ rẹ́ni tán lè gbé wá lu yìí náà pé kó wá ṣòṣèlú lu yìí. Kó lóun wá ṣòṣèlú lu yìí. Kó wá lóun ṣe successfully. Bóyá tó bá gbé Jésù àti Muhammed wá. Bóyá àwọn méjèèjì bóyá Ọlọ́run lè fún wọn ṣe. Ṣùgbọ́n láìsí kankan náà méjèèjì yẹn ẹ gbàgbé ẹ Nàìjíríà yìí sáwọn tó wà bẹ́ẹ̀ irọ́ ni wọ́n ń pààrọ̀ pátì ni wọ́n lè pààrọ̀ wà torí wà kìí fi níwà lẹ̀. Èmi ò rí kankan nú wọn ìkan ògbé kan ni ìkan ògbé kan. Àwọn tó pariwo pé àwọn òdìbò 2023 sọ parọ́ ni ìtàdì náà kí la ti rí bọ̀ bẹ̀ ìyàlá tó fi fà Fúlàní la fi gbé wọlé. Kò sáṣe lé ìtẹ́lẹ̀ 2019 lọ 2015 20 kìíní àgbọ́rí ṣàṣẹjọ́ ń gbé pẹ̀lú Fúlàní ni ṣùgbọ́n láti 2019 lọ sókè ó parí wàhálà bẹ̀rẹ̀. Wọ́n pa kúkúrú pa gúngùn pọkùnrin pobìnrin pa ẹ̀kọ́ ọmọ Nàìjíríà ń gbé ọmọ iye tó sunkún kọ̀rọ̀ tí ò lè bá mọ́ láéláé nítorí tó ti ná ẹlòmíì ti talé onílé tẹ́lẹ̀ láńlọ́ọ̀dù ó dẹ̀ ní lọ sábẹ́ bíríìjì nsìn sẹ́mi sáti ẹ̀ wà. And àwọn míì they will live in that stigma for life, they will live with that. Èyí tó ju wọ́n rí ní agbo Fúlàní ó máa wà nù brain wọn tó máa fi kú ni.
ní tójú ẹlòmíì rí tó ti jí gbé tó padà fílẹ̀ ṣùgbọ́n sójú bọ̀rọ̀ ni ló fi kúrò bẹ́ẹ̀. Yet àtúnṣe lẹ́nu ọ̀rọ̀ àtúnṣe ń pe conference àtúnṣe sọ pé kò sí tí ò dáa tó dáa tó jọba yìí kò sẹ́ni tó ṣe tó yes òótọ́ ni ìjọba yìí ti ṣe tẹ́nì kò ṣe rí ní dáadáa àbí bóò ni wọ́n ṣe tẹ́nì kò ṣe rí lóòótọ́ wọn parọ́ àsìkò yìí ni wọ́n jí ní Fúlàní jíyàn gbé náà gbowó ńláńlá ẹ̀wá ní ọba òṣèré wọ́n ṣe náà very good government very very good. Àwọn tó lọ náà kí náà fi bẹ́tà wọn Ọbásanjọ́ náà tó sọ̀rọ̀ fún rẹ̀ kí ni ìjọba ẹ̀ fi bẹ́tà ilé kí ni yàtọ̀. Woman kan ní ẹ wo orúgbe tóbìnrin yẹn ké ẹ wo àwọn nǹkan tóbìnrin yẹn sọ ara wọn ní Fúlàní ni o ọmọ north ni woman yẹn bẹ́tà ara àwọn tí ogun ti bà tí nǹkan ti ṣẹlẹ̀ sí tí wọ́n ti bà tiẹ̀ jẹ́ tọ́pọ̀ bíbà bẹ́ẹ̀ tí wọ́n ò lè ráyè yọjú síta tí wọ́n sunkún lábẹ́lé ara wọn ní mò ń bọ̀ ẹ̀gbọ́n kan tí wọ́n bá yẹn sọ. North is bleeding. Nigeria is bleeding. People are dying. Baba Buhari, let me refresh your memory. We are standing here as your children. As a father, you're supposed to protect us. When we voted you in, Baba, you promised to secure our lives. But it seems you were just after power. Just after power. Women are being raped on a daily basis. Children are being killed. Farms are being razed by fire. All the security operatives you are sending here to stop us from telling you the bitter truth. Why don't you send them to where our people are bleeding? What is it you have against the North? This is my personal question to you, Baba Buhari. Where did we go wrong? What wrong have we done to you to deserve this neglect, to deserve this harassment, to deserve this force, using force on us to keep quiet? Baba, today we are standing and we are telling you to your face that enough is enough. We are telling you today, enough is enough. Enough is enough. Baba, we are telling you to your face today. We are demanding, not begging, not asking. It's our right. Secure the North. Secure the North. Secure the North. Secure the North. Enough of the bloodshed. Enough of the bloodshed. Enough of the bloodshed. Enough of the bloodshed. Our people are dying. Our people are dying. Today, Baba, we are telling you to your face, Baba, with no fear of what you can do to us. We are here not to fight, not to cause you damage, not to do anything, Baba, but to tell you the bitter truth, because we stood for you. We fought to put you in that office. So today we are out to tell you the bitter truth. Baba, you have failed us. Baba, we believed in you because you promised us so many things. Yet Northerners stood behind you because they wanted peace and security. Yet, now, in towns, not even villages anymore, in your house, they will go to your house, they will pick you like a chicken, like a goat, and they will take you to the bush. They will rape you. They will kill you. They will molest you. They will do all kinds of everything, Baba, we are tired! Everybody, we are tired! Yes, we are tired! Baba, we are tired! I said to good luck, Jonathan Ebele, thank you for being a good man. It is now we are realizing that you are such a very nice, honest man. Thank you, good luck, Jonathan Ebele. Tomorrow, if you come out, we will vote you. Of course. Baba, you are a failure. Baba, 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 in kai ka haife mu zaka bari ana mana fyaɗe. Baba, in kai ka haife mu zaka bari ana kashe mu. Baba, in kai ka haife mu zaka bari ana kai mu daji.
like you, Baba. What they are telling you, if they are telling you that nothing is happening, they are lying. They are lying. We are out to tell you the truth, Baba. Lying, today, I regret ever voting for you, Baba. I regret voting for you, Baba. I regret voting for you, Baba. I regret for you. And today I'm standing here. We regret voting for you, Baba. Baba, Baka Samu. Baba, Mumu Kesanka, Baba, Mumu Kaja. Ọ̀gá o. Tí àwọn Àrẹwà, àwọn youth, the northern youth, òǹlarí yìí tí wọ́n jáde síta. Nígbà tí ọwọ́ ìyà dùn wọ́n ní north, tí wọ́n pa àwọn èèyàn wọn bí ẹni pa ẹran. Irú ẹ̀ ní Ìgbòho náà jáde o, ló di nǹkan tí wọ́n gbé tó wà níbi tó wà yìí. Ìtọ́jú wa rí Nàìjíríà rí o. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kó yé wa. Àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà. Former President South Africa, Jacob Zuma, nígbà tó wà president, ó ní àwọn ará South Africa witness irú táwa náà witness in Nigeria yìí. Culpable homicide. Wọ́n pa àwọn èèyàn lọ́ra yìí. Òun náà kówó lọ́ra yìí bó ṣe wùn. Hoping that ta ló fẹ́ bi òun léèrè, òun ní absolute power. Ó ti wá gbàgbé pé immunity clause tóun níyẹn, àwọn kan wà tí wọ́n lè tó jẹ́ pé wọ́n lè unveil mask yẹn. Àwọn kan wà tí wọ́n lè remove immunity clause yẹn kó fóun. He was later forced to resign. But resignation nìkan ò tó o. Wọ́n gbé lọ sí International Criminal Court of Justice, Criminal Court of Law, ICC. ICC dá lẹ́bi. Jacob Zuma wà lẹ́wọ̀n mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Kódà gbogbo ẹsẹ̀ ni wọ́n lò ń gbà kan láìpẹ́ yìí, wọ́n láre òyà kìíní kan wọ́n fi lé on grant wípé health kó lọ tọ́jú ààrẹ. Wọ́n tó dá Jacob Zuma padà sí court. George fi ìbínú ló fi dá padà sẹ́wọ̀n láìpẹ́ yìí. Ẹ jẹ́ ká lágbára máa ṣọ́ra torí pé ilẹ̀ ń yọ̀. There is no permanent champion, current champion ló wà. Orí síìtì tó wà yẹn ẹnikẹ́ni lè padà síbẹ̀ lọ́la. Ó kù ọ̀la Kàbàchà kó pa Ọbásanjọ́ àǹkó. Ọlọ́run mà mú lọ. Láti inú ẹ̀wọ̀n Ọbásanjọ́ padà di president, from prison to president, from prison to Aso Rock. Bó tẹ̀ tí n kò jẹ́ páwọn náà débẹ̀, wọn ò rántí mọ́ ìyàtọ̀ jẹ. Ẹ jẹ́ ká ṣe sùúrù o. Ká ṣe é nítorí pé ká rántí wípé a máa kú òmìnir tá a wà yẹn. Ipò yẹn ò ń ṣe permanent, it's a temporary post. Ohun tá a bá ṣe lénìí láyé òròyìn. Ìtí Babangida ṣe, ọmọ tí ò rí Babangida rí máa gbọ́tàn yẹn. Èyí tá Abacha ṣe, ọmọ tí ò rí Abacha rí láyé tí ò dáyé bá Abacha á gbọ́tàn yẹn. Èyí táyìn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ tí ò délé ayé bá yín á gbọ́ o, kí lẹ fẹ́ kàn sọ lẹ́yìn yín. Former president of South Africa, Jacob Zuma, wọ́n tó ti dá padà sẹ́wọ̀n. Kódà adájọ́ yẹn sọ débi pé freedom tó lọ enjoy temporarily yẹn kí wọ́n yọ kúrò nínú tó ti lò ní ọgbà ẹ̀wọ̀n, torí wọ́n máa kàkún pé kò tí ì lo time yẹn rárá. Months tó yẹ kó lò yẹn máa pé bí 13 months bí 14 months náà ló kù, á pé tá pé pérépéré. Kódà bóyá ni wọ́n fún remission pàápàá, torí lọ́gbà ẹ̀wọ̀n
10 months 8 months make 1 year wọ́n gbọ́ wọ́n máa fún ní 4 months remission ṣùgbọ́n téèyàn bá ní bad recommendation wọ́n á yọ 4 months yẹn kó á jẹ́ full year 12 months we make a year fóun wọ́n á yọ remission kó wọ́n á fún punishment mi rò pọ́n fún Jacob Zuma ní remission rárá and he was once a president wọ́n ti pa ìmọ̀ye èèyàn ní rẹ́gímẹ̀ tó náà wò wọ́n rí alágbára kó máa ṣọ́ra o torí pé ilẹ̀ ń yọ̀ ayé tá a wà yìí kò ń ṣe permanent ẹ wò gbèsè ayé Jacob Zuma ẹ wo ohun tó gbẹ̀yìn ẹ̀ tó bá wọn Ọlọ́run á ní kó sì bọ́nú ẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé òun náà ti máa regret ní tó ṣẹlẹ̀ nígbà tẹ́nà mo ń bọ̀. Country's former president Jacob Zuma should be returned to prison, saying his medical parole was unlawful. The Pretoria court ruled that the time he has spent out of prison should not be counted in his 15-month sentence. Mr. Zuma was released on the 5th of September for an undisclosed medical condition. He had been jailed for failing to attend an inquiry into corruption during his presidency. The 79-year-old handed himself to the police in July after a public standoff, but his jailing, unprecedented for an ex-president, sparked violent protests and looting that saw over 300 people, mostly in Zuma's stronghold of KwaZulu-Natal province, dying in protests. Well, reactions have been trailing the court's order demanding former President Zuma to return to jail after setting aside the decision to release him on medical parole. South African citizens seem to agree with the court ruling against Zuma, with one of them saying the former president is not above the law. South African lawyer Ulrich Zhu says Zuma had 13 months of his sentence left to serve and would now have to hand himself over to the authorities to continue serving his jail term, most likely by Monday or at some point next week. That he needs to submit himself to the Department of Correctional Services to continue serving his period of imprisonment. Now, he would most likely receive a letter from the Department of Correctional Services which states that he would have a reasonable time within which to hand himself over again. One could expect possibly that he would have to do so by close of business on Monday or during the course of next week. He can go back to prison except if he finish with the doctor. So if he finish with the doctor say he's fine. So he must go back to jail because it's not about the law. If what he did was wrong, yes, he must go back. But if it's not, he mustn't go back. Yeah, he must go back and say his story. If he's guilty, he must be arrested. If he's not, the law must take its hands. If he go back to prison, I don't think he'd see any problem because there's no one who's about the law. So he must go. Let's get more on this from our South Africa Bureau Chief, Betty Dibia, who joins us now. Hello, Betty. Have we heard anything from Mr. Zuma's camp concerning this court order? Yes, a short while ago, we heard from the spokesperson of the Jacob Zuma Foundation, Mr. Mzwanele Mai, who said that the former president or his lawyers have filed leave to appeal that judgment on the grounds that the judgment is clearly wrong. That is their own stance. And they went on to talk about the issue of privacy regarding his medical records and all that, which is what some of those who were standing against the decision by then Correctional Services Commission, Arthur Fraser, to overturn the Medical Paroles Board recommendation that he's fine enough to stay on. So they filed that leave to appeal, and if that goes according to plan, it may be till we get to the free stage, that's where the Supreme Court of Appeal is, to hear if, well, the process is that court is going to grant its. Jacob Zuma, former president, South Africa. Olari yẹn
alágbára kó máa ṣọ́ra o torí pé ilẹ̀ yọ̀ ìtawà náà witness lénìí tó àkúrọ̀jú ọmọ Nàìjíríà ṣùgbọ́n tèmi lójú wípé pàápàá jùlọ àwa Yorùbá ó tèmi lójú pé dúdùn báyìí lọ́sàn máa so nígbẹ̀yìn fún wa lágbára Ọlọ́run pípọ́ Ọlọ́run dẹ́nìkan tó gbàgbé irọ́ o Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni pípọ́ Ọlọ́run sì dẹ́nìkan tí ò lè mú rárá kò sí abá ti ń sọ̀rọ̀ sí ọmọ máa dẹ́ kiri láti mú ẹni torí pé ara wọn kò tọrọ wọn fẹ́ gbó tọrọ àṣà ẹnìkan níbi tó ti lọ lọ́ọ̀chì ìwé lẹ́kọ̀ọ́ ó ní ọ̀gá ó lẹ́yìn lẹ́sọ pé ẹ fẹ́ ṣe president ó ní gbogbo wọ̀sí tẹ́ bá dẹ̀ rí bẹ́ẹ̀ àfikẹ́ fi para situation téèyàn bá ti wà tó jó lórí tí ò fẹ́ gbó tọrọ irú olórí bẹ́ẹ̀ ó kù síkùn mi mo panu tó kù mọ́ kọ́lọ́run ẹlẹ́dàá ṣàánú wa ẹ̀yin èèyàn má dákẹ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho torí pé àfi kí wọ́n filẹ̀ ní solution lè wà kó ṣẹ́kóró kò ní kankan tó ṣe gbogbo ẹnu ni mo fi sọ kò sí ẹ̀ṣẹ̀ kankan tán lè rí kà mọ́ lẹ́sẹ̀ kò dẹ̀ sí nínú òfin wọn ní Benin wípé kẹ́ẹ̀fẹ́ èèyàn sí detention láì try ẹ̀ over 4 months ago now láti July no trial nothing till now tó bá gbé dé kóòtù kí náà fẹ́ sọ kó ṣe wọn ò rí nǹkan kan sọ because the man has done nothing wrong kódà ní Nàìjíríà kóòtù Nàìjíríà vindicate kódà tiẹ̀ tún award penalty fún gọ́fìmẹ̀ntì ní 50 billion àbí 25 billion tó ní kan sọ fún. So why is he still in incarceration? 10 tó dẹ̀ ń bàlùjẹ́ tí yẹn ń rìn káàkiri ṣáwò tí wá rí pé pàṣẹ ti wọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbìyànjú ẹ má dákẹ́ o ẹ má stop títí tọ́lọ́ máa fi sọ pé kọ́rọ̀ wọ́wọ́ wọn kọ́rí ọ̀rọ̀ wa kó wọ̀ wọ́n létí kan bá Olóyè Igboho sílẹ̀ tó oníyànṣe ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa jọ jíròrò tá a jọ jókòó wo ètò tòní gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lórí fídíò yìí àwọn tá a ti show so far in tí wọ́n bá rò lórí ẹ̀ kọ sí kọ́mẹ́ǹtì mo fẹ́ kà ṣé tí Láyé Muhammed sọ ni ṣé tó ṣẹlẹ̀ sí Jacob Zuma ni ṣé tí Ọbásanjọ́ sọ ni àbí tarábìnrin tó ṣoṣe aṣojú àwọn the Northern Youth Forum táwọn náà ń pariwo lórí ọ̀rọ̀ wípé bí ara ṣe ní àwọn tó nílẹ̀ àrẹwà ìtẹ́ bá rí sí ẹ bá kọ sí kọ́mẹ́ǹtì tèmi lórí àwọn nǹkan yìí ni mo pàṣì ẹ̀yin náà fi kọ́mẹ́ǹtì sí èsì kínkà Ọlọ́run á ṣe dáadáa fún wa títí tá tó fi pàdé lọ́la orúkọ mi ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ ọba tíṣà l'Abẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀ mo ṣe ládùúrà lẹ́ẹ̀kan sí pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ etí yín tẹ́ sì fi gbọ́ mi etí náà ò ní di lágbára Ọlọ́run ẹ jẹ́ ká tún pàdé láìpẹ́ yìí lọ́la ní agbára Ọlọ́run ọba èmi ò ní kú ẹ̀yin náà ní kú o a ní bọ́ sọ́wọ́ Fúlàní ò ní jí wa gbé a sì ní jẹni tí wọ́n wá lágbára Ọlọ́run títí tá tó fi pàdé lọ́la láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter
bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.